Èní apá ajá ní jangada ní múná. Ọ̀la apá ajá ní jangada ní múná. Ọ̀yà bàrà fóògùn lọ́kọ̀. Adíáfúnjì. Eléyìí tí ń sọmọ ajá níwàrún. Tó ń ja gbogbo ayé lógun. Ifá ló ní mo gbà o, Ifá ló ní mo gbà. Ifá ló ní mo gbà o, Ifá ló ní mo gbà. Àpèrè tí kì í yẹ ẹ̀dí ní Ifá jẹ́, Ifá ló ní mo gbà o. Bẹ́wúrẹ́ dúdú bá jí, á fara nẹ́bà ògiri ni. Bágùtàn bọ̀lọ̀jọ̀ bá jí, á fara nẹ́bà ògiri. Jíjí mo jí lónìí o, mo wá fara nu fá tèmi. Torí fá mo ní mo rà tí ń gbani. Ifá ló ní mo gbà o, Ifá ló ní mo gbà. Ifá ló ní mo gbà o, Ifá ló ní mo gbà. Àpèrè tí kì í yẹ ẹ̀dí ní Ifá jẹ́, Ifá ló ní mo gbà o. Ìrì, Àtẹ́, Àrè. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta mo fẹ́ kẹ́ ẹ sọ ara yín. Torí wọ́n wá fi ẹjọ́ yín sùn mí. Wọ́n ní fìlege yín pọ̀ jù. Ta ló ń fi ẹjọ́ wa sùn mí? Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé èmi pẹ̀lú àwọn ẹ̀gbọ́n mi ò sì wá kí n kọjá ìwà. Jẹ́jẹ́ wa báyìí ni ọmọ òun lọ. Àbí o, bọ́rọ̀ àwọn ènìyàn ti rí gẹ́lẹ́ nù. Wọ́n mọ owó nàkànà láti da gbogbo ohun tí bá ń dùn. Bẹ́ẹ̀ ni. Lóòótọ́ àwọn èèyàn wọ́n lè rí méjì kí wọ́n ní mẹ́jọ làwọn rí. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ sọ ara yín. Ìdí gan-an nu tá a fi ní kẹ́ má gba àwọn èèyàn yìí gbọ́. Gbogbo ohun tí wọ́n sọ yìí kò rí bẹ́ẹ̀. Tó o ṣe ẹ̀rí wọ̀nyí ojú ẹ̀ bí ojú mi yìí sọ mọ̀ pé wọ́n ló burú jù. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta mo sáfẹ́ kẹ́ ẹ sọ ara yín kẹ́ ẹ mọ̀ sọ mí lẹ́nu. Ọ̀dọ̀run ilẹ̀ ha ẹ̀yin ẹ̀wẹ̀wẹ̀ gbọ́bẹ̀ ọyá àfìlámọ́ bọ̀ níbo ló ti rí agbára tí ń bẹ lára rẹ̀ o. Mo jogún agbára látọwọ́ ọ̀gì ìrókò. Inú ojú ni agbára ọ̀hún wà. Mo lè wo sùn kí n tú odidi ìlú kan. Ó lágbára tó lè tú odidi ìlú kan lọ́wọ́. Bẹ́ẹ̀ni. Ọya wòkè. Wọlẹ̀. Ìkùpá. Gbé wá.
lẹ́ o arábìnrin dákun inú ìlú yìí ló ń gbé ní àbíbò bẹ́ẹ̀ni ọ̀dẹ baálẹ̀ ibẹ̀ ni mò ń lọ mo fẹ́ kó júwe fún mi. ó dà bẹ́ẹ̀ bá ti lè rìn ilé àkọ́kọ́ kàn yín lápá ọ̀tún ibẹ̀ nílé baálẹ̀. o ṣe dákun wá ó kọ tiẹ̀ ti jẹ́ rí. iyùn ló kọ mi. Iyùn Adé ọ̀dà o ṣé o. ó dà. Wá ní sọmọ iyùn ń bo ló ti rí irú agbára tó tóbi tí ń bẹ lára rẹ̀. irú ìbéèrè àpọ̀dà ò ló ń bí. iyùn bó o ṣe ń wò mí yìí mo fẹ́ gba agbára tí ń bẹ lára rẹ̀ ni gbogbo tí bá wá sọ lónìí kó mú ọ àṣẹ tí náà fi jogi àṣẹ tó rùn fi ràn àṣẹ tí mọ̀kété ti fi kógun lé bàbá rẹ̀ Dáúdé kó mú ọ báyìí ń bo ti rágbára tó ń lò. ọ̀dọ̀ ìyá mi mo ti rágbára tí mò ń lò. agbára yìí sì pọ̀ débi wípé kò sí ìrìn àjò tí n bá fẹ́ lọ bó ti jìnnà tó n ó lọ láàrin ìṣẹ́jú àáyá ọjọ́ tí èmi bá wá kúrò lára mi ọjọ́ náà lágbára àwọn. owó ò ní làkínú bólóko ajá ló ń tìjú mèrè ọ̀nà. ọ̀run ajalóló ọ̀run ajalóló ọ̀run ajalóló. kárẹmọdé kalẹ̀ àdúrà rẹ ọgbà o pẹ̀lẹ́ lẹ àdúrà rẹ ọgbà o ẹ kú àdúrò ẹ gbà ẹ láyọ̀ àdúrà yín ọgbà ẹ lẹ àwa náà ti ṣe irú èyí rí. wo kéré mẹ́jọ ayé ẹ méjèèjì ti bàjẹ́. èmi lọ pì ẹ sí. ẹ rojọ́ o láti ọ̀rẹ́ tẹ̀sí wo jẹ́ báyìí ẹ̀ ti dàkẹ́ ọ̀rọ̀ ọlọ́wọ́ náà lẹ̀ fi lérí ọkọ. bẹ́ẹ̀ bò òun má fi lọ mí dá sí abojúgun lẹ́gbẹ̀ẹ́ kí n ṣe tó o bá wà nù kọjú mọ́ tó o bá wà o. ẹ̀yin tẹ́ lérí ọkọ wèrè tí mo fẹ́ náà tó ń lọ gbà tí owó tí mo fi ra ẹmu yìí tẹ́lẹ̀ wọ́n jẹ́rù rẹ ló wá ń sọ jẹ́rù rẹ ni. irú àpẹẹrẹ burúkú wo lèyí. ọ̀kàrẹ̀ ó òdì méjì ló du fatọ́yọ jáde ifá ní èní apá ajá ní jàǹgàlà ní múná ọ̀la apá ajá ní jàǹgàlà ní múná ọ̀yàbàrà fóògùn lọ́kọ̀ adébáfúnjì eléyìí tí ó máa ja gbogbo ọmọ aráàyè kiri ó ya lu apá apáwó ó ya lu ìrókò ìrókò yá
àtòrì nìkan ló lóun ṣẹ́bọ ọ̀wọ̀ òun ṣẹ́bọ ọ̀wọ̀ òun ṣẹ́bọ ọ̀wọ̀ ìjì oníjà kó domi inú agbọnù irọ́ ńlá. Ifá lápẹẹrẹ burúkú ni nítorí wípé ó fẹ́ wá jà ọ́ lólè agbára ni kó sì tún gbẹ̀mí rẹ̀. Yóò gbẹ̀mí mi. Bẹ́ẹ̀ni. Ó dáa bàbá kí wàá là á sì báyìí. Bọ́ọ̀ bá ti lè ṣe tutù apá ọmọdé ò ní kági ó ṣe. Ó ní àgbọn 3 ìgbín 3 àti akọ òkúta 3. Ṣé kò jù bá ń lọ? Kò jù bá ń lọ. Mo dé tán. Abilẹ̀ rẹ̀ wọn ò lágògó ayùn rẹ̀ wọn ò lágùnù àjànàkú ló kú la dápò ẹ̀ jẹ̀lú adébáfo onímọ̀gbà tí ó gba gbogbo ayé ẹbọ wọn ni kò ṣe ó gbẹ́bọ ní abẹ ò bá rúbọ Ifá ló nímọ̀gbà tí gbani Ifá ló nímọ̀gbà tí gbégún Ifá ló nímọ̀gbà tí gbòòṣà ẹ̀rí mi àpàṣà Ifá ló nímọ̀gbà tí ó gba gbogbo wa. Akirika ló kọ mi láti ìlú tó jìnnà rere mo wá mo fẹ́ kó o ṣèrànlọ́wọ́ kan fún mi ni. Bó lẹ ṣe ríru mi tẹ́rò pé mo nírànlọ́wọ́ kankan tí mo lè ṣe fún yín àti pé ta lójúwe àyìn fún yín. Àìbéèrè ahoro lé lọ́wọ́ òdì ẹnìkan èyí wádìí ibò mi ṣe wọnú àgbọn béèyàn bá lóun fẹ́ ṣèwádìí báyé sí pé títí tí olúwa rẹ̀ ọkàn máa dààmú lásán káàkiri ni. Wo ọmọ yìí mo fẹ́ kọ́ ọmọ bá mi rìn nínú ẹ̀mí bí bẹ́ẹ̀ kọ́ wọ́n yọ ẹ̀mí rẹ̀ kúrò lára ara rẹ̀. Kí ni nǹkan tó fi ṣàgbára gan? Lóòótọ́ agbára mi pín sí ọ̀nà 3. Mo lágbára láti sọ nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́dún 3 sẹ́yìn. Mo sì tún lágbára láti sọ nǹkan tí ó ṣẹlẹ̀ síyàn lọ́dún 3 sí àkókò tá a wà yìí. Mo lágbára láti dá ẹni tó kú láti kò sí kí ìṣe tiẹ̀ padà sáyé. Ọ̀dà mo ní lọ́kàn wípé o ò ní jẹ́wọ́ agbára rẹ fún mi ni. Ǹbá kọ́kọ́ gbàgbára rẹ ná kí n tó pa ọ́ dànù. Àmọ́ níwọ̀n bá tó o ti sọ fún mi. Wọ́n fún ọ ní agbára tèmi tó fi máa ṣètò ìgbésí ayé rẹ lóòrèkóòrè. Akirika. Akirika. Ẹ̀sọ́ fálágbára ayé o ẹ kìlọ̀ fún àwọn alágbára ayé wípé kí ìjímèrè ṣọ́gígùn kó má bàa gungi aládìí kí ìjímèrè ṣọ́gígùn kó má bàa fi fẹ̀yàfẹ̀yà igẹ̀ sọlẹ̀ lẹ́gàn gbogbo ẹnikẹ́ni tó bá sọ wípé òun gùn yìí òun gùn alágbára lòun àbùkù ni ó kàn nígbẹ̀yìn bó ti jẹ́nu. Iṣẹ́ wa ni o, àṣà wa ni. Iṣẹ́ wa ni o, àṣà wa ni. Ìfàlà mi tà mí bọ̀, àṣà wa ni. Iṣẹ́ wa ni o, àṣà wa ni.
kò sọ̀wọ́ sówó sọ́mọ aláfẹ́ kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ìfàlà níta mi bọ́ àṣà wa ní. Omi yìí kí tí omi bómi dórí ọ̀nà